fún ẹni tó bá ní àìsàn hernia, sọ lọ bá mi wá ìrànwọ́ ká ìrànwọ́ egbò akọ ìbẹ́pẹ egbò ẹ̀ bá mi wá pẹ̀lú egbò sapó nǹkan mẹ́ẹ̀ta ẹ̀lẹ́mà lọ́ bá mi wá egbò sapó ìrànwọ́ ká àti egbò akọ ìbẹ́pẹ̀ tó ta bá ti wá gẹ̀ẹ́tì nǹkan yẹn ẹ̀jẹ̀ ká kó ìrànwọ́ ká ẹ̀ sísàlẹ̀ àwọn egbò tó kù yìí ẹ̀jẹ̀ ká kó le lórí a bá ti wá omi la fẹ́ fi sè é omi ògì táwọn kan máa ń pè ní omi ìdùn òun la fẹ́ fi sè é a bá ti wá fẹ́ sè é ẹ̀jẹ̀ ká dúró tì í torí kiní yóò gbọ́dọ̀ ru paná tẹ́ bá rí pé ti fẹ́ máa ru paná ẹ̀jẹ̀ ká máa fi nǹkan rò ó títí a máa fi sè é ó máa fi jiná ẹ má yẹ kó ru paná ó bá ti wá jiná tán a máa bù ní 1 cup láàárọ̀ 1 cup lọ́sàn-án 1 glass cup láàárọ̀ ọ̀sán alẹ́ I'm telling you ẹni tó ní hernia yìí tó bá bẹ̀rẹ̀ sí ní lò ó máa wà tì ní ó máa wà tì sọ ẹ jọ ń tọ ọlọ́run ẹ bá ń ṣíẹ fídíò yìí èèyàn kan èèyàn bíi mẹ́ta ló dín ẹ̀mí lórí sickness yìí pé nǹkan táwọn lè lò fún hernia yẹn náà sọ mo wá ní kán wà wọ̀rẹ̀ wọ́n jẹ́ kí n ṣe fídíò lórí ẹ̀ káwọn èèyàn náà lè jẹ àǹfààní ẹ jọ ń tọ ọlọ́run ẹ bá ń ṣíẹ fídíò yìí happy sunday to you all.